Àríkẹ́, Àríkẹ́ dára lọ́mọ o jàre. You want to be pampered at sight. Ẹyin lójú ìyá ẹ̀, ẹyin lójú bàbá ẹ̀, ẹni tí a rí, tí a wá ń kẹ́. Àríkẹ́, akóríyẹjú, amọ́láwọ̀ bí ẹmọ́ ìbò, abìwà pẹ̀lẹ́, oníwà tútù bí àdàbà, abaṣọ ṣe déédéé ara, ẹyin fújowó, ẹyin mẹ́nugún, arẹwà obìnrin, èjì wò mí. Àríkẹ́ ṣàmú dá gànjọ̀gànjọ̀gànjọ̀. Ó kú ayẹyẹ ọjọ́ òbí òní, ó kú ayẹyẹ orí kádún, ọ̀pọ̀ ọdún ló mọ̀ ṣe. Ọmọ òkòrìṣé, ọmọ wòórà, wòórà kó má bàa rẹ́rúkẹ́rú, ẹrúkẹ́rú àbìlálà lẹ́nu. Ìkòyí ẹ̀ṣọ́ ni ọ́, ọmọ agbọ̀nwọ̀n, ọmọ arógundadé, ọmọ àṣírí apòdàgbà ọ̀fàsófun. Gbàgbà iwájú ni bàbá yín fi ń gbọ̀ta. Ìran Ìkòyí kan, wọn kì í gbọ̀fà lẹ́yìn. Àríkẹ́ mi, Àyànbísí, alága wúrà. Ó kú ọjọ́ ìbí òní, ó wá ní tètè kú. Mo rójú ọ̀la lójú rẹ̀, ó mọ ọbẹ̀ ní ń bẹṣù. Ìran àtẹlẹsẹ̀ wọn a sì máa bẹnu wọn. Ò ní tẹ́nítìkà, ò ní ṣe tì, ò ní ṣe tẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ yìí bá wọn ròde ìbànújẹ́, yóò mọ dùn, yóò mọ dán fún un. Ibùjókòó rẹ̀ ò ní dàrú, ọmọ ò ní kú mọ́ ọ lójú, ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún ọkọ. Àṣeyè, àṣeyege, àṣeyọrí lórí gbogbo ohun tó o bá dáwọ́ lé lórí. Àríkẹ́ mi, ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìṣirò. Ó kú ọjọ́ ìbí òní, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Àríkẹ́ mi ọ̀wọ́n.